òrìṣà ni ẹ bá mi kí o. Bẹ́ẹ̀ni ìbá ọwọ́ òkè o. Òrìṣà ni ẹ bá mi kí o. Ọlọ́wọ́ bàbá ọmọ ní gbọmọ. Òrìṣà bàbá ọmọ ní gbọmọ. Ọlọ́wọ́ bàbá ọmọ ní gbọmọ. Òrìṣà bàbá ọmọ ní gbọmọ. Ọlọ́wọ́ bàbá ọmọ ní gbọmọ. Òrìṣà bàbá ọmọ ní gbọmọ. Òrìṣà bàbá ọmọ ní gbọmọ. Òrìṣà ni ẹ bá mi kí o. Bẹ́ẹ̀ni ìbá ọwọ́ òkè o. Òrìṣà ni ẹ bá mi kí o. Ọlọ́wọ́ bàbá ọmọ ní gbọmọ. Òrìṣà bàbá ọmọ ní gbọmọ. Balógun àánú ò níbi ìlò èmi mo wí bá ń fún ọ. Èmi Balógun bí iná. Olórí ọ̀dọ́. Ṣé yóò bá tiẹ̀ wá tó nǹkan kan tó mọ̀ pé ogun náà ń jà ń lé baba tó bí mi lọ́mọ. Ìgbà ẹ̀yìn wà ń kọ́. Ó mọ̀ pé àwọn baba ńlá kú baba tèmi ogun náà ń jà kó fi ń pè wọ́n Balógun. Kí n wá tó gboyè Balógun yìí àwọn baba tèmi jagun ni. Olórí ọ̀dọ́ mò ń kìlọ̀ fún ọ. Balógun kí kéré labẹ́rẹ́ mi kéré kì í ṣe mímì fẹ́ nìyẹn rẹ. Èmi mo wí bẹ́ẹ̀. Mi mọ̀ kó múra àjà ní. Ọ wàá gbómi ìjà kaná báyìí ń bọ̀ bọ̀. Lémi òkòkò mẹ́ kí ọmọ ajímú tábà oògùn ọmọ ají polówó okú tọ́tọ́tọ́. Èmi ló ń bá wí Balógun. Gbómi ìjà kaná èmi ní. Wá wò ó. Olórí ọ̀dọ́. Àánú rẹ̀ ń ṣe mí ni. Sórí kò sẹ́ni tó kò mí tí ò kó kú kò sẹ́ni tó rí mi tí ò rí kú. Tígbà tó wá múra kankankankankan tá a bá tẹ wàá ní ká dà ká jùlẹ̀. Ṣé bó mo tó ń jẹ́ ń lé bàbá mi. Ìgbéyìn wà gọ́. Balógun náà ń jẹ́ ń lé bàbá tó bí mi lọ́mọ. Olórí ọ̀dọ́ sì náà ń jẹ́ ń lé bàbá. Jagunjagun ni mí o. Bọ́ ọ bá kọjá yẹn ń pọ̀. Balógun. Dákun kíkéré labẹ́rẹ́ mi kéré kì í ṣe mímì fẹ́ nìyẹn rẹ o. Èmi mọ ibẹ̀. Kí lẹ fi mí pè? Dáná ogun fún mi kí n bá ya. Gbọ́mi ìjà kaná kí n bá bẹ̀ wò. Kí ni iṣẹ́? Olórí ọ̀dọ́. Mi ń ṣẹni tó yẹ kó o bá jà ikú ni mí mo mọ̀ fún rárá mi. Mo fẹ́ bá ọjà. Níjọ́ tọ́run bá pàdé ikú. Mo fẹ́ kọ́. Níjọ́ tọ́run ó filẹ̀ ṣàṣọ̀bọ̀ra. Mo fẹ́ kọ́. Ń pọ̀. Ìwọ ti gbàgbé wípé ọjọ́ tí ojú ọ̀rọ̀ bá fojú kojú ọjọ́ ńlẹ̀wọ̀ ojú bàjẹ́. Èmi mo yẹ. Ẹ̀ńdẹ́ ló fún mi kí n bọ̀ ọjà. Tèmi ń jà kí n bọ̀ ọjà. Àwíṣẹ́ ti bá o. Àfọ̀ṣẹ́ ń tọ̀ Rúmìlà. Kóṣẹ́ ń tì lákọ̀ṣẹ́ ilẹ̀. Mo ti morúkú tó ń pẹ́ kú ikú ọ̀lẹ́ ìpá mi. Mo ti morúkú tó ń pàrùn àrùn ọ̀lẹ́ ìgbẹ́mídé. Ayé ti gbẹ́dọ̀ kú. Morúkú tó ń pè wọ́n kú. Ayé ní ìgbẹ́dẹ̀. Lórúkú tó ń pàrùn. Ayé tó ń sọ̀rọ̀ òṣòlò ń sọ́là. Lórúkú tó ń pa àwọn ìyá mi ẹlẹ́yẹ. Ìtàtù. Sọ́tọ̀ àbókù. Ọ wàá ṣe tọ́tù wọn náà gba kùtì. Ẹ̀yin tó láyé mo pè. Mo pè yín fún kú ni o. Mo sì pè yín fárùn. Torí ẹ sì dẹ́nà tẹ́ jẹ. Ó yẹ mọ jẹ́. Ṣé ń sọ fún ọ? Wọ́n dọ̀yìn ká apá òkágbá. Wọ́n dọ̀yìn kò ṣe apá òkò ṣe. Èmi dápá lónìí apá òká mi mo do ṣe lónìí apá òká mi o. Tó àṣẹ ọ̀ká ẹnu ọ̀ká nígbẹ́ o. Àṣẹ rẹ̀ ẹnu rẹ̀ níwà bàtà lága má bá dà ń lò ṣàn kégbà ẹ̀ lọ gẹ́gẹ́ àfọkọ́ yẹrí. Èmi gbé ọ lálágbó rẹ o. Balógun ló gbé ọ lálágbó ká. Alẹ́ mi o lanu àlejò rẹ̀ rè. Ilẹ̀ mú pè. Bọ́ọ̀ tẹ̀jọ̀ apá torotoro. Wọ́ọ̀. Ẹbí ti pẹ́ kú apá tiyetiye. Olúmuyè fi yè mí lẹ̀. Olúmuyè mo pẹ́ mo ní o fi yè mí lẹ̀. Olórí ọ̀dọ́. Sórí ẹ̀ ní lọ́jọ́ kú rẹ̀ pé ṣùgbọ́n lẹ́nu mo bọ̀ sọ síwájú. Má bá mi sùn. Tó pàdé. Olórí burúkú lọkùnrin tí wọ́n ń pè ń Balógun. Ọ̀sẹ̀ dúró dè mí. Wọ́n fẹ́ràn rẹ̀ yílẹ̀ bí mo wí bàtún olórí àjọ ni mí. Òkòkò bẹ̀ kí ọmọ ajímú tábà ọkọ̀ ọmọ ají pẹ̀lú owó fún ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi tí mo ní wọn òṣogbo kàdé mo sọ ní ọ̀nà mi dáhùn. Wọ́n ń bá àwọn ìdíje ẹ̀rí mi ò bí ran. Jẹ́ pé màá ṣẹ̀ṣẹ̀ máa yanjú káàkiri agbo kí n tó máa rí ọ. Ìwọ ní kéèyàn tẹ̀ máa wá ìkiri tó bá ti dá pàjọ lọ sóde gan-an. Ṣágó ń búgò ìgbó ń bù gáàsì. Ṣé ọmọ yìí ti rí? Àríkẹ́.
àbí àtúnmí tún níbi bí mo ṣe wá àwọn náà káàkiri wọnú lè kò gbé jáde fún mi. Àríkẹ́. kẹ́sì bá ń gbé jókòó jáde. Ẹ̀gbọ́n ẹ ti ya dénú ni. wọ́n ti dénú. ṣé kí ló dé tó fi fún wa ságbo tó fi sá wálé. Ẹ̀yin náà ti mọ̀ pé èmi ò ń pẹ́ lóde báwọn. Ẹ ti mọ̀ pé mi ò fọ́n fóde lọ títí. má dá wọn lóhùn ṣágán búgò ni wọn àwọn náà àtàrọ̀ ni mo ti ń wá wọn kiri. Orí pa pẹ́ má dá wọn lóhùn. Ẹ wá délé. ó dàbí pé nǹkan ń ṣe yín méjèèjì ní ìnárọ̀ pẹ̀lú yín wọlé bomi fún mi kí n mi. ọ̀fun gbẹ̀yìn bọ̀ tẹ́lẹ̀. ọ̀fun ò ní gbẹ mí ó mọ bí mo ti wọ́ káàkiri tó dàdúndàyìn ni. èmi nìyẹn o. bomi fún mi kí n mọ ìjókòó tí mo ní ẹgbẹ́ fún jáde fún mi gbọ́ngàn. ẹ̀jẹ̀ yẹn ní bó bá yẹ wọlé ẹ̀gbẹ́. ẹ̀gbọ́n rẹ̀ mà ló ń bá wí. ẹ̀lẹ́. ìbàjẹ́ tí wàá kú nínú. Ẹ̀gbọ́n mi. Omi mà ti dẹ̀jẹ̀. omi dẹ̀jẹ̀ ojú máa ń dùn ojú máa ń dùn ojú ọ̀dùn yín pọ̀ náà ni wọlé kó bá ń wò. máa ń dùn lẹ́sẹ̀ bẹ́ẹ̀ bá bá ń gbé jókòó wọn ò jókòó fún ara mi orí yín ò pé pọ̀. ẹ̀gbọ́n mi. omi ti jẹ̀jẹ̀ o omi ti jẹ̀jẹ̀ nítòótọ́ o. nǹkan ń ṣẹ̀yìn méjèèjì. ẹ̀yin lè wà lọ́wọ́ omi ti jẹ̀jẹ̀. kọ́ni tí n bá rí ọ báyìí ṣe ló máa ń dá mi lọ́rùn inú mi máa ń dùn ni. sórí ọ̀rẹ́ mi àti ẹ àbákú ni. àbẹ́tí mi ni. ẹni kí ni ó dákú kí ni. ògbọ́n tó ń dùn ni. oró ní. odò. lọ́sàn kéèké. kẹ́kẹ́ mi padà sílé mi wọ́n mọ́ ọ lọ lé e. n bò ló ń lọ kúdẹ́tì tó fẹ́ para rẹ ni. kí lára ṣe kí lára ṣe. wọlé. ìwọ lọ fà gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú. gbẹgbẹgbẹ nu wẹrẹ yẹn lọ. ọkọ jàkárí wọ sọdọ fi jàkárí wọ dẹrù bàbí wọ malógun mọ ní kílẹ̀ lànà kó gbúyọ. burú ìwọ ló fà á. sọ ya wèrè ni mo ní wọ́n lọ fà á. wọ́n tẹ́ pé ayé ẹ̀ ti ta olójú burú olójú kòkòrò ni olójú kòkòrò. ayé bàbá rẹ ti ta sọ̀rọ̀ kí ogun tí ń ṣẹlẹ̀ yìí ọwọ́ rẹ ló ti ṣẹlẹ̀. ẹ balógun olóyè kábíyèsí o. ìwọ́jú ọba ní yanjú àdìpínlẹ̀ lélẹ̀ kí ló ṣẹlẹ̀ láàrin yín. kábíyèsí ẹni kiri jàkújàkú tó kọjá nǹkan lọ sọrin ìwọ láàrin mi rẹ obìnrin dákẹ́ ẹnu rẹ mo sọ̀rọ̀ yìí náà lè sọ̀rọ̀ lè dùà ẹ fẹ́ tùlù lé lórí ni kí ló dé. olóyè ṣàlàyé fún mi. kábíyèsí o nítorí ìyàwó tuntun tí mo fẹ́ mo lé ìyàwó mi dànù kó nu ilé mo wá fẹ́ ìyàwó tuntun olórí ibú ọ̀sí èrè yìí ó wá ń bá mi ó fẹ́ máa bá mi pèsè jẹ. tí ẹni tí mo fẹ́ fi kábíyèsí rẹ lọ́yàwó wọn ló fẹ́ kábíyèsí ẹ má dáwọ́ èlé inú kábíyèsí ẹ jẹ́ sọ ẹ má dáwọ́ èlé inú ẹni tẹ̀mí mú láàyò tó jẹ́ dùnú mi tó jẹ́ ìdùnnú ọkàn mi ní gbogbo ìgbà ní wèrè kí n. bàbá rẹ wèrè bàbá tó bí ọlọ́mọ wèrè. tó ta lóbìnrin náà ta lóbìnrin tẹ́ ń jáde lórí. kábíyèsí ẹ wo obìnrin tá à ń jáde lórí àárín mi dẹ̀ ló wà. ẹ má sọ mí ságódì ta lẹni náà ibo ló wà ẹ má fi mí sínú agódì olóyè ọ̀dọ́ ó sì ń wò mí ràn. olóyè ọ̀dọ́ ò lè sọ̀rọ̀ ni ó lè sọ̀rọ̀ ni. bàbá ọ̀tún ẹjọ́ mi bá ti yín wá o ọ̀rọ̀ tó ń bẹ lẹ̀ ẹ̀yin ló fi fà á. ẹ̀yin ló gbọ́dọ̀ fà. èmi ọba adéyanjú. nítorí rẹ ní ìṣèwọlẹ kẹwàá ṣàfihàn kódà wo fẹ́ jókòó síbi tí mo wà yìí. mo ṣàkíyèsí. ṣé ẹ rántí pé ń gbọ́ kínní àná tí mo wá sáàfin tó lórí yín tẹ náà lórí tẹ pé wọ àfin mo wá wò àjọ ń wọra wa báyìí mo wá ń ṣàlàyé nǹkan kan fún yẹn jẹ́ kí n wí délẹ̀ lẹ́ni kí n kó jákèjì àti mi kí n kó kó ṣé mo pẹ́yìn lẹ́fà. olórí mi. kábíyèsí láàfin lóhùn ẹ má gbàgbé ní pé olórí tó wà láàfin yín lẹ́nìí àfin lóhùn ni mo ti gbé wá fúnra mi mo fẹsẹ̀ mi gbé wọnú ìlú ní gbogbo wa bá yín láàfin. kábíyèsí èmi mo mọ́bìnrin wà fìn èmi mo mọ́bìnrin lọ́nà tí mo mú wọnú àfin àfin náà lẹ́tí ní ó yá o má lọ mọ kábíyèsí kí n máa lọ ẹni tí mo mú wà fìn kábíyèsí. ó dà ẹ̀yin olóyè ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí ó dà yín lójú ó dà yín lójú. dáadáa. ayíkọ́ndú. kábíyèsí o kábíyèsí o aláṣẹ kejì òrìṣà. gbéra lẹ wá kọ́ lórí mi wá
ẹ ṣeun. èmi kábíyèsí o. olórí ìdílé náà bọ̀ dúró síbi. kábíyèsí o ẹ ṣeun o. ẹ para ó yá. olóyè nǹkan tẹ́ ẹ sọ lẹ́yìn olórí mi ó yá tún sọ. kábíyèsí o kábíyèsí o ọ̀rọ̀ tá a sọ tẹ́lẹ̀. kì í ṣe olórí tí mò ń sọ kò jọra wọn kì í ṣe òun mò ń sọ. àwọn wa ni olórí ọ̀dọ́ abẹ́nú gọ̀ǹgọ̀. olúwa mi. ó yá sọ tẹnu rẹ. olúwa mi. ọ sì sọ̀rọ̀. sọ̀rọ̀. ìbálògun kí ni wí. ìwọ ńkọ́ alágídí tọ́tẹ́nu rẹ. ẹ̀yin kí ló burúkú yìí. ìsọ lórí mi. ìjẹ́ ìjọra wọn pé ẹ kọ́ra yín kó la fi mi yá ẹ jáde kúrò mi ẹ̀yin rádaràda yìí. kò sí nǹkan kan jáde àlàáfíà ló wà. àlàáfíà ní kábíyèsí. àlọ́lá máa ṣe láàfin. ẹsẹ̀ orí adé gbé ọ. ẹ̀yin náà ẹ mọ̀ sí jẹ́jẹ́ o yóò wá máa pariwo pẹ̀lú àwọn olóyè yìí. wàhálà wọn ti pọ̀ jù ní. ó dáa èmi wà yẹ o. ojú mi wà lára rẹ o. kábíyèsí ẹ o. kojú ojú mi nìkan o. ẹ gbà mí kí ló wá ń ṣẹlẹ̀ láàrin àwọn olóyè. kábíyèsí ẹ̀mí wọn lẹ sí ifá tó dá fún mi jọ́sí. ifá yẹn ò yé mi tó ìjọ tó dáfá fún mi jọ́sí ó lóòrí nǹkan kan. kábíyèsí mo sọ fún yín pé mo rí nǹkan. mo ní ohun tó ń dárò gbòdìyàn láàrin ìlú àìní sùúrù àwọn olóyè yín ni tó bá ní sùúrù kò sí nǹkan kan ó ní sùúrù òtó láàrin àwọn olóyè nínú gbòdò fi ń ṣẹlẹ̀ láàrin wọn ṣé ẹ̀dẹ̀ mọ̀ wípé sùúrù ni bàbá ìwà àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. ohun tó fa yánpọnyán ni láàrin wọn ni. òun ni bàbá. àwọn olóyè mi ò ní sùúrù tó. kódà wọn ò ṣiṣẹ́ lé lórí wọn á pe gbogbo àwọn olóyè mi lọ́yọ kọ̀ọ̀kan wọn ò fi tún wọn pé àkókò tá a wáyé àkókò tá a gbọ́dọ̀ fún pọ̀pọ̀lọpọ̀ sùúrù ni o. kódà ká máa wo kábíyèsí ẹ wá nǹkan ṣe sí kó lè balẹ̀ má tu lórí yín o kò ní tu lórí yín o. kò bàjẹ́ lára olúgbọ́n kò bàjẹ́ lára rẹ̀ sà kábíyèsí kò ní bàjẹ́ lórí tiyín o. àṣẹ o. ẹ pé bá àwọn olóyè yìí jọ kẹ fún wọn ní sùúrù kábíyèsí kò jìyẹn lọ. kí n bá wọn sọ̀rọ̀. ẹ bá wọn sọ̀rọ̀. wípé àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. agbègbèsẹ̀ o ṣe wọn adífàlà. ẹ̀kọ́ àtàárọ̀ ẹ̀kọ́ àtàárọ̀ tí ò rẹ bá. báwo wá ní ààfin tẹ́ ẹ lọ báyìí. mo dọ́gbọ́n sí yín. ẹ dọ́gbọ́n sí. mo dọ́gbọ́n sí yín. má bọ eléyìí ìwọ náà mọ bí yìí ṣe jẹ́. mo tiẹ̀ ti gbàgbé pé lóòótọ́ ẹ kì í bó eléyìí. oúnjẹ mi ń kọ. oúnjẹ mo ti dáná oúnjẹ lẹ kẹ́ẹ̀dé kí n gbóúnjẹ wá fún yín. tètè bá ń gbé bí ń pa mí. ó dáa o bàbá. bí ń pa mí. ẹ káàbọ̀ o. nígbà tí mo sì máa ń dá mi lọ́rùn àgbàdo àfọkàn mi ara mi máa ti gèlègèlè gèlègèlè ọlọ́run tó rán mi lọ sọ́run alákejì. bàbá fá o. tánú o. bàbá fá o. àbájúgbé bàbá. mo máa rí ẹ. ó bàbá. ṣé ò le. ẹ kú ọjọ́ mẹ́ta. àwa nìyẹn. ṣé ò wá bàbá kò sí nǹkan kan. ṣe rí nǹkan àti kò sí nǹkan ní àjọ rìn bàbá. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ẹ̀yin àgbàlagbà náà lẹ́ni pé kí sóbì àtó dẹgbò. olùkọ́bí là ń ránṣẹ́. bàbá torí ẹ̀ ló jẹ́ ń dọ́dọ̀ yín. bàbá fá ẹ̀yin ẹ̀ bá ń gbọ́ pẹ̀lẹ́ sílẹ̀ kẹ́ ẹ bá ń yẹ ewu tí ń ṣe mí wò. ẹ rí bàbá nǹkan ń ṣe mí ẹ̀kan wò mí báyìí ni ọmọbìnrin kan ló mọ̀ wọ̀lú ló wá wòsàn ló ní pé ọkọ tèmi báyìí ló wù ń kó òun ìsọdé orí ìtàn. ọmọbìnrin ó wọ̀ ló pàṣà ó yọkọ pàbó ó wá jọkọ tiẹ̀ tó dẹ̀ ń dúró mi lẹ́yìn. bàbá ẹ bá ń béèrè sí ọmọbìnrin yìí torí tiẹ̀ lọ́kọ mi ṣe lé mi ń lé láti bí òṣùpá bíi mẹ́ta báyìí. àná kò padà Àjíkẹ́. ó bàbá ẹ ti náà lè dùn èmi ni bàbá. bàbá bá ń gbàpò fáàmù. àpòfá ó dààmúdé tán ẹ kú kalẹ̀ o. kí ló dé. bàbá. aya mi ló ń wò bẹ́ẹ̀ yẹn. sẹ́rí bàbá èmi náà mo ní ẹ bá ń gbé fásán lẹ̀ lẹ́ẹ̀kan. sẹ́rí fásán mo ní ẹ gbé sẹ́lẹ̀ ẹ má bá ń wo nǹkan kan mọ́ ẹ jẹ́ mọ́ ọ lọ. ẹ jẹ́ mọ́ ọ lọ ẹ ṣe ń wo bàbá
kí má bẹ̀ ń wọ́kọ́ mọ́. ẹ má wo nǹkan kan mọ́ bàbá ṣé rí bẹ́ẹ̀ bá wulẹ̀ mú ifá kẹ́ ẹ gbé sánlẹ̀ ní ìgbà ẹ lè rí nǹkan kan. èmi náà bàbá ẹ má bínú. èmi adífálà ọkùnrin mẹ́ta àjàǹ tó ń gbé gidigidi. bàbá mi ní ọkọ mọ́. bàbá ṣé ẹ rí kòkòrò tí ń jẹ̀gbá ìdí ìgbà ní bẹ́ẹ̀ bàbá ìdí ìgbà ló wà ẹ ṣeun ẹ ṣeun. kòkòrò tó ń jẹ̀gbá ìdí ìgbà ló wà. Balógun mo wí fún ọ mo ní o má ṣe o ṣe mo ní o má kálá ìjì o kálá ìjì o mo ní o má yàsùn alọ̀rọ̀ yàsùn alọ̀rọ̀ mo ní o má kárògbó àrótó kárògbó àrótán ìwọ wá ti gbàgbé pé ní bá ṣe ń tẹ́nìkan ò ṣe rí ojú rẹ̀ ó rí ń tẹ́nìkan ò rí rí lónìí ni kò ní í dọ̀la ẹ̀ ni mo wí bẹ́ẹ̀ fún ọ. tó àti ọkọ ẹnu ọká nígbà àṣẹ rẹ̀ ẹnu èrè níwà àbá tí alágẹmọ bá dà ń lo òòṣà òkè gbà o bọ́mọdé mọ́ṣẹ́ sọ wọn ni ó ṣe bágbà mọ́ṣẹ́ sọ wọn ni ó ṣe kóṣẹ́kóṣẹ́ ń tì lákọ̀ṣẹ́ gbogbo tí mo wí lónìí pátákà rò rọ̀ mọ́ ìtọ́ ní balẹ̀ kó tún padà sẹ́nu. Balógun o Balógun o Balógun o inú rírun bẹ́ẹ̀ ní pẹ̀tù Balógun ń gbà. Èwọ̀ ibi kí ló bó níbi àṣàṣì kí ló bó lọ́sàṣì òkìtì ọ̀gán orí ara ẹ̀ ní jù lé. èmi òkùnkùn mẹ́kẹ́ ọmọ ají mu tábà oògùn èmi ọmọ ají polówó òkúta ọ̀tọ̀ tó èmi tí mo ní wò ṣoògùn kan tó sọ. irọ́ kò lè ṣẹlẹ̀ agbẹ́dọ̀ wọ́n dóyìn kápá apá òkápá wọ́n dóyìn kó ṣe apá òkágun oṣù wọ́n dóyìn kápá wọ́n dóyìn kápá apá òkápá wọ́n dóyìn kó ṣe apá òkóṣe ayé dóyìn ká kọ̀ǹgà oṣù irọ́ agbẹ́dọ̀ ilé ọ̀gẹ́rẹ́ afọkọ̀yẹ̀rẹ́ alágbọ̀n. Oto kí ló dé ariwo yín pọ̀jù láàfin kábíyèsí wọ́n ní kí n sọ fún yín pé kí ẹ yanra yín kẹ́ ẹ yan aṣojú láàrin ara yín kó wọ́n mọ̀ bọ̀ ní ààfin wa báwọn. gbogbo wa láwọlé. ẹ̀dàkùn ṣébí lẹ́yìn ṣètò sí kò lè gba gbogbo wa ni. irọ́ ni wọ́n pa gbogbo wa láwọlé. ẹ̀yin ọ̀dà tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu tó bá wù yín ẹ̀yin aṣojú tó bá wù yín ẹ̀ mọ̀ ẹ̀yin aṣojú wọ́n ṣèpàdé lọ́wọ́ pẹ̀lú olóyè ọ̀tún o tó bá wù ẹ̀yàn. ọtí ẹ̀jẹ̀ àkábẹ́sà tó lóyè ọ̀tún ń ṣèpàdé lọ́wọ́. àwa ò gbà. lórí burúkú wọn alákọ̀ọ́rí wọn ti ní ká yanra wa ìwọ èmi ọyá ìwọ ẹja wọlé. ẹ dúró sí ẹ̀yà ń bọ̀. ẹyin yòókù ẹ dúró. òní láǹfà gbogbo rẹ̀. àwa ò gbà àwa ò fàdé ẹjú lọ́ba wa àwa ò fẹ́ o àwa ò gbà àwa ò fàdé ẹjú lọ́ba wa. Kábíyèsí àwọn ìlú ti pọ̀ níta bíbá. ẹ̀yin ọ̀dọ́ kí ló dé tí gbogbo yín wá pọ̀ bíbá láàfin báyìí. kí ló ṣẹlẹ̀ ìlú ti bàjẹ́ gbogbo ìlú ti dàrú kábíyèsí ẹ̀dẹ̀ lajúlẹ̀ ìlú dàrú lọ́tún ó ń dàrú lọ́sìn ẹ̀dẹ̀ ń wò ohun tó dẹ̀ ń dẹ̀ ìlú inú ààfin gan-an ló ti ṣẹlẹ̀ kúdẹ̀tì tó ń wò mí rọ ni. ilé wọn ràn kábíyèsí ọmọ ṣe o ẹ wo bí ìlú ṣe jà ó ṣe wá jẹ́ pé olóbìnrin jẹ́ bàtẹ́ńtẹ́ lórí rẹ̀ gbogbo àwọn olóyè yìí pátápátá ní bàtẹ́ńtẹ́ lórí rẹ̀ tí a ti gbọ́
mo ká mọ́lé balógun mo ká mọ́lé ọ̀tún mo tún ká mọ́lé olórí ọ̀dọ́ kábíyèsí ẹ ti bàlújẹ́ ẹ̀yin àgbààgbà bàlújẹ́ gbogbo yìí náà fi mọ́ lè ẹ fi mọ́ lè. àfilọ́wà. kíni. ní kíni. ló bá sọ ẹ wájú ọba lẹ́wà tẹ bá sọ ẹ máa. ní kíni ní kíni. gbogbo oyún ò tiẹ̀ wá dùn èmi ṣé gbogbo ohun tẹ́ ń sọ yìí kò dùn èmi o kábíyèsí sẹ́rí ń tó dùn mí jù ń bẹ̀ sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí torí ti ń tẹ́ gbé sáàfin tẹ́ ń pè lóbìn tí yìí ti torí rẹ̀ gangan ńlọkọ tèmi ti lé mi síta kódà láti bí abíòṣùpá bíi mẹ́ta sẹ́yìn ìní ti lẹ́tọ̀ọ́ láti bójúwojú ọkọ mi báyìí kí ló dé tẹ́ ẹ wá rí ìyún nìkan kọ́ o ìyún nìkan kọ́ tẹ́ ẹ rí gbogbo ẹni tó bá ń lọ sóko béèyàn méjì bá ń lọ sóko ànímọ̀ tí ó gbé kan bẹ̀ yọ ọ̀dọ̀ tí ó ṣàdédé parẹ́ ànímọ̀ bàbá wa ń lọta ànímọ̀ tí ó ṣẹlẹ̀ wọ́n yọ ọmọ lẹ́yìn ẹ̀ tí ń lọta ni àwọn kókó omi tí ń dẹ̀jẹ̀ báyìí láàrin ìlú bẹ́ẹ̀ náà ni o ṣe wárí kò wá sí ẹni tó lè máa sọ pé òun ó sùn báyìí sọ́sọ́ pé òun fojú bo oorun rẹ mọ́ kí ló dé kábíyèsí ẹ wá nǹkan ṣe sí torí tẹ́ ẹgbẹ́ ìlú náà ní ìdógún rẹ̀. kábíyèsí ìlú ti bàjẹ́. bẹ́ẹ̀ ni o. ẹ wo ìjẹ́ rí balógun yín bí ìbàyìí mọ́ ṣé ẹ rí láàfin ẹ lè rí balógun bẹ́ńlẹ̀ tó ti rọ lápá tọrọ lẹ́sẹ̀ nítorí olórí burúkú onínàbìtẹ́ ẹgbẹ́ sínú ilé yìí náà ni lọ́kọ mi ṣe rọ lápá ló ṣe rọ lẹ́sẹ̀. ẹ jẹ́ kí balógun rọ lápá ẹ jẹ́ kó rọ lẹ́sẹ̀ ojú kòkòrò ló pa balógun kódà yóò kú padà ni. balógun mi. balógun mi. kábíyèsí ẹ bọ̀rọ̀ balógun lẹ̀ jẹ́kújẹ ló pa. kábíyèsí èyí nìkan kọ́ mọ̀kànmọ̀kàn ló yẹ kàn yín bọ̀ wá kẹ́yìn náà. kábíyèsí tó bá ti kàn yín àfi ká ẹ sígbà wò. ẹ sígbà ni o. yé kábíyèsí ẹ wo kábíyèsí ẹ wo yé alábìyẹ gbẹmí yé kí lélẹ́yìí. ìgbólé ẹlẹ́tẹ̀ ìgbólé gbé ìgbólé ìgbó wúrere. mo ń wọ̀ bọ́ wọlé máa tẹ̀lé létí máa lọlé mò ń bọ̀ sí olóyè máa lọlé mò ń bọ̀ máa lọlé. Elédùà báwo ni fẹ́ sọ̀rọ̀ ìlú yìí sí báyìí ìlú yìí ò yé mi mọ́ o nǹkan ò yé mi mọ́ o ẹlẹ́dàá mi nǹkan ò yé mi mọ́ o kò yé mi àbá mi má sùn kí ni. òrìṣà ni ẹ bá mi kí o. Bẹ́ẹ̀ni ìbá ọwọ́ òkè o. òrìṣà ni ẹ bá mi kí o. Olówó bàbá ọmọ ní gbàmọ́. òrìṣà bàbá ọmọ ní gbàmọ́. Olówó bàbá ọmọ ní gbàmọ́. òrìṣà bàbá ọmọ ní gbàmọ́. Olówó bàbá ọmọ ní gbàmọ́. òrìṣà bàbá ọmọ ní gbàmọ́. òrìṣà bàbá ọmọ ní gbàmọ́. Olówó bàbá ọmọ ní gbàmọ́. òrìṣà bàbá ọmọ. wojú mi. o jẹ́ igi mo mọ̀ ọ́. àwọn ọmọ orí kan wojú mi. ní má jẹ́ ojú rẹ ìjọ tí ojú ọ̀rọ̀ bá fojú kan ojú ìjọ náà lè wà ojú ń bàjẹ́ ó ṣe rí ṣáṣẹ́ níyàn bó bá wù ọ́ wàá ṣe bí obìnrin omi arẹwà tọkùnrin rí bí mọ̀ jòrìjòrì bó bá sì wù ọ́ wàá ṣe bí ọkùnrin rọgbọdọ̀ má jẹ́ wù ọ́. ó yẹ kó wo mí nì dáwọ ojú rẹ kó lè bàjẹ́ awọ nínú ìlú tó lọ yẹn ó gbọ́dọ̀ ṣe nǹkan kan lọ́wọ́ nítorí wọ́n ti pe ṣoṣo ó dẹ̀ di dandan kó rí ṣoṣo èmi egbin awo gbọ́ ìkìlọ̀ o. mò ń gbọ́. gbọ́ ìkìlọ̀. o ṣe bí. òrìṣà ni ẹ bá mi kí o. Bẹ́ẹ̀ni ìbá ọwọ́ òkè o. òrìṣà ni ẹ bá mi kí o. Olówó bàbá ọmọ ní gbàmọ́. òrìṣà bàbá ọmọ ní gbàmọ́. Olówó bàbá ọmọ ní gbàmọ́. òrìṣà bàbá ọmọ ní gbàmọ́. kábíyèsí babaláwo gẹ́gẹ́ bí n ṣe ń rí bọ̀ òòṣà kan ti wà nínú ìlú yìí èyí tẹ́ ẹ fojú rénà rẹ̀ tẹ́ ẹ kà á sí ẹ wá pátì irú mọ̀lẹ̀. ẹ wo wọ́n ní igi tá a bá fojú rénà rẹ̀ yìí máa ń gún ni lójú ni òun ní sèlú yín bàṣàbàṣà mọ́ yín lọ́wọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kí ìlú òtútọ́ mọ́ yín lórí o àbíyèsí àbí kẹ́ ẹ padà. babaláwo ẹ ṣé mo dúpẹ́ ṣùgbọ́n mi ń fọ̀rọ̀ òòṣà ṣeré òòṣà tó wà nílùú yìí gbogbo ẹ̀ pátápátá ni mo máa ń fún nǹkan tó ń gbà kódà kò sọ òòṣà kan tá à ń ṣe nílùú yìí tèmi ẹ̀mí kábíyèsí ọba adéyanjú kì í bọ̀ kábíyèsí kódà èmi fúnra ara mi ni mo máa ń kówó àti ogun tó bá fẹ́ pétùtù. kábíyèsí Ifá ọdún mi ni mò ń dá jẹ́jẹ́ lọ́rọ̀ lu yín yọ wọ́n gbé lẹ́sẹ̀ kíá pé kí àwọn ajíṣẹ́ fún yín ní wàrà ṣètà ẹ gbọ́
àbí. Kábíyèsí o. Ẹ káàbọ̀. Ẹ̀yin olóòṣà ẹ ṣeun mo dúpẹ́ wípé mo pè yín ẹ jẹ́ mi. Èmi mo rán ni sí yín láti ìgbà tí mo ti gorí ìtẹ́ àbá mi mo rí pé ẹ tí ì wá sáàfin láti wá kiri mo wá rí i pé bóyá ọwọ́ yín kún díẹ̀ ni mo fi wá rántí pé mo gbọ́dọ̀ rí yín ká lè jọ sọ̀rọ̀ yéra wọn. Ìyá wa òkè yín ẹ káàbọ̀ òòṣà wo ni ti yín. Òòṣà Ọbàtálá ni Ọbàtálá Ọbàtáṣà ọba takuntakun. Ìgbà wo ni wọ́n máa ń bọ Ọbàtálá nílùú yìí? Kábíyèsí. Ọjọ́ kẹfà òṣùpá mẹ́fà la máa ń bọ. Ó dà kó bá ti tó màá ránṣẹ́ sí yín. Mo kí yín arákùnrin. Kábíyèsí o. Kábíyèsí nílẹ̀ tiwa Ṣàngó làwọn máa ń bọ. Èyí ń túmọ̀ sí pé aṣojú Ṣàngó ni mí. Ṣàngó àyàrá náà àkàtà yẹ́rìyẹ́rì. Mo tiẹ̀ ti rí. Ẹ wo a sì máa ń bọ lọ́jọ́ keje òṣùpá kẹjọ nínú ọdún. Ńlá máa ń bọ Ṣàngó. Lákòókò bá ti tó màá ránṣẹ́ sẹ́yìn náà. Kábíyèsí o. Àwa ni kábíyèsí. Àfẹ́sí o. Arákùnrin. Àfẹ́sí o. Èwo ni ti ní o. Kábíyèsí bá ti ń bi nínú. Èmi ni aṣojú Egbin. Ò sẹ́ranko sènìyàn. Ò sènìyàn sẹ́ranko. Ẹ wo ẹ̀rí nǹkan. Ẹ pàdé. Àwa nu. Sẹ́rí Egbin tá à ń sọ nípa rẹ̀ yìí. Òòṣà ńlá ni láàrin ìlú yìí o. Kódà òun la tọ́kù gbogbo òrìṣà tó kù. Ó sì jù wọ́n lọ. Inú ìlú ló lẹ wà. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí Egbin tá à ń sọ nípa rẹ̀ yìí? Òun ni òrìṣà tó ga jù lọ nínú gbogbo ìlú yìí. Àbí kí n mọ wí? Kódà Egbin tá à ń sọ nípa rẹ̀ bàbá ti ń bọ̀. Bẹ́ẹ̀ ni ló máa tùbà tí ló máa tùṣẹ́. Gbogbo òòṣà tó kù pátápátá wọ́n tẹ̀lé Egbin lẹ́yìn ni. Kábíyèsí bó ti wà nù. Kò jù báyẹn lọ. Kò jù báyẹn lọ. Lákòókò bá tó màá ránṣẹ́ sẹ́yìn náà. Àfẹ́sí òòṣà tó wà ní bíbọ ó ṣáájú Ọbàtálá àti Ṣàngó. Egbin lákọ́kọ́ bọ láàrin ìlú yìí. Ìgbà tá a bá gbọ́ gan-an ni kẹ́yìn ó béèrè. Àníwò ránṣẹ́ sí yín. Àfẹ́sí. Ọ̀rọ̀ tó wọlé kí sọ̀rọ̀ àkókò ẹ jẹ́ ká àwọn ohun ètùtù irinṣẹ́ Egbin. Ó dà mò ń gbọ́. Ẹ̀yà kẹgbẹ́ mi ẹ sọ kankan ni. Àbíbò. Mò ń gbọ́. Tẹ́rí Egbin tá à ń sọ ń pa rẹ̀. Ewúrẹ́ dúdú tẹ̀yìn rẹ̀ gbagbá. Àgùntàn dúdú tẹ̀yìn rẹ̀ gbagbá. Ẹṣin dúdú tẹ̀yìn rẹ̀ gbagbá. Kẹ́tẹ́kẹ́tẹ́ dúdú tẹ̀yìn rẹ̀ gbagbá. Àti màlúù dúdú bọ̀lọ̀jọ̀ tẹ̀yìn rẹ̀ gbagbá. Àti ọ̀pọ̀lọpọ̀ epo. Àti àwọn ohun èròjà pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ míì tá a gbọ́dọ̀ máa dárúkọ ní àyè. Abálòsà. Mo ti gbọ́ òun ránṣẹ́ sí yín. Kábíyèsí ó yẹ kẹ́ bi wá léèrè pé báwo láti ṣe àwọn ètò tó ń bọ̀. Bákòókò bá ti tó èmi gan mọ̀ láàfin ọba lèmi. Ṣé ti gbọ́ ẹ ṣeun mo dúpẹ́ o ṣeun mo dúpẹ́ o. Àmì òṣì o. Ẹ ṣeun. Kádópẹ́ lórí o. Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ẹ̀mí alágùn o. Òun ló ka oríṣiríṣi nǹkan àwọn tó kù ò tẹ̀ ká nǹkan. Nígbẹ́ wọ́n béèrè dúdúdúdú kìíní kan dúdú fẹ́ pa mí láàfin ni. Kábíyèsí òun gangan ni. O ṣàtẹ́fojúre náà rẹ̀ nu. Ó sọ yìí ó pè é ní òṣè Egbin àwọn tí ń wà tó rẹ̀ ò dáa. Ẹ padà. Tó ń múra jákujáku. Mo ní ẹ padà. Òòṣà tí ń dààmú yín tí ń dààmú nílé tí ń dààmú àlejò tí ń tọ́ bá àfin lójú nìyẹn. Tí ń dààfin wú. Kábíyèsí ó yé mi àpẹẹrẹ rẹ̀ ń bẹ láàfin. Ó wà láàfin. Òòṣà ń nù. Egbin o. Kábíyèsí ẹ gbójú. Ẹ̀yin kábíyèsí òòṣà tí ń dààmú yín nù. Ìyàwó kọ́ lélẹ̀ òòṣà ni èyí tí ń dààmú yín nù. Ẹ wo wọn ò rán mi pé ń wá wò yín sàn nǹkan tí fá rán mi tí rúmọlẹ́ ní wá ti mú wá sí wọn. Bóyá bẹ́ẹ̀ bá wá ṣe ètùtù tí ń bẹ́ǹdì rẹ̀ bẹ́ẹ̀ bá bá àwọn tó ní ó ṣeé ṣe kó tú yín lóhùn sílẹ̀ o. Àmọ́ sára ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ kábíyèsí mo rí iná o. Òrìṣà ni ẹ bá ní kí o.